ó sì ní sórí rẹ. ẹ ní sórí rẹ kábíyèsí ẹ wèrè owó gan mo lò fún ọ kábíyèsí ó ní sórí rẹ ọlọ́sìn bá tiẹ̀ jẹ́ ni. ẹ ó ta fún mi òun báyàwó mi lájọṣepọ̀ o tún wá lérí fatafata wájú mi. torí pé mò ń bọ́ lórí lájọṣepọ̀ o lè fi ń pariwo àbí sẹ́wọ̀n ló yẹ kó o jọba sọ fún mi. tó bá wá jẹ́ pé kò yẹ kí n jọba ṣé ẹnu olórí ibú rẹ̀ ló yẹ kí n ti gbọ́. wo kábíyèsí tí ẹ ló ń ta lọ gbogbo aráàlú ìpátá yóò mọ nǹkan tá a sì ti lè fi jó ní mo sọ bẹ́ẹ̀. tó o bá wá lọ sọ fún gbogbo wọn máa lè ní ọsẹ lẹ́yìn mo jọba lórí gbogbo wọn. ìwọ jọba lé wọn lórí ìwọ tó fèrú gbàbùkún ọlọ́ọ̀bà tiẹ̀ jẹ́ ni. ìlẹ̀jọ bọ̀rọ̀ kí n tó lajú mi ọ̀yà parẹ́ bí sọ. kábíyèsí lajú kí n tó gbé ìgbàanú fún ọ kábíyèsí ọ̀dọ̀ mi ló ti wá bá mi ìwọ gẹ́ni kó parẹ́ bí sọ. ó sì wá gba iwájú àfin kọjá tí n bá ní bá tiẹ̀ jẹ́ ká mọ̀ wò. wo bó o ṣe ń lọ ó pì tí ń rìn ni èmi mo sọ bẹ́ẹ̀. olórí bí mo ṣe láàlá yẹn nìyẹn o mo lajú báyìí mo ní dáhùn kábíyèsí àti balógun Adijumosun bára wọn wọ̀jà káàdì nítorí pé olórí àti balógun Adijumosun bára wọn sùn nígbà tí mò ń sùn. what a fun tree ẹ bá ti wà láàárọ̀ àlàbáhùn tó tó kẹ́ wá sọ fún mi. olórí báyà kẹ́ má bínú kábíyèsí gan mo kọ́ fẹ́ lọ sọ fún bọ̀kọ́ mọ́ dàbí ọlọ́rọ̀ abẹ́tí dídí. ẹ fẹ́ lọ sọ fún kábíyèsí bọ́n kábíyèsí ṣe jẹ́ sí yín wọ́n jẹ́ mọ̀lẹ́bí yín àbí kí n ti kábíyèsí nú ọ̀rọ̀ ẹ tẹ̀ wá dúró ná mébí wọ́n ní àlàgọ́. olórí aláògọ́ olóyè òsì má lọ bọ̀ wá gọ ẹ̀yin lẹ́gọ̀ọ́ nù. èmi olóyè òsì èmi ò gọ́ olóyè èmi ò gọ́. olóyè òsì ẹ mọ̀ tí ń sọ̀sì lẹ́yìn ò bá wá gọ̀ sẹ́mi mo gọ̀ nù. láti àwí èmi ò sá gọ̀ táwọn wá gọ̀. ṣé ti kó sí kó wájú mi ná kẹ parẹ́ bí sọ wọ́n bá mi sọ ṣe ọ̀rọ̀ iṣẹ́ ọ̀pọ̀ lọ́wọ́ yín ni màá sọ fọ́kọ mi kó bá yín wáṣẹ́ kún iṣẹ́ ọwọ́ yín àmọ́ ẹ dúró ṣé ìṣepàṣírí ti fẹ́ tú.